Happy birthday, happy birthday, happy birthday, Dr. Taiwo IKUESAN. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday, Dr. Taiwo IKUESAN. Happy birthday. Ọkọ Mercy, Baba David, Baba Abigail, Dr. Taiwo IKUESAN. Happy birthday. Happy birthday. Happy birthday. Happy birthday, Dr. Taiwo IKUESAN. Happy birthday. Cheers to 50 remarkable years. This is wishing you a golden celebration and a future filled with even greater moments. Happy birthday. ARIYA flavor. Oyana. Happy birthday. Happy birthday. Happy birthday, Dr. Taiwo IKUESAN. Happy birthday. Great is thy faithfulness, O Lord my Father. There is no shadow of turning with thee. Thou changest not, thy compassions they fail not. As thou hast been, thou forever wilt be. Great is thy faithfulness. Great is thy faithfulness. Morning by morning, new mercies I see. All I have needed, thy hands have provided. Great is thy faithfulness. Lord, unto me. Mo rọ́wọ́ rẹ̀ láyé mi, mo rí o, mo rí o, mo ríṣẹ́ rẹ̀ láyé mi, mo rí o, mo rí o, bí mo tilẹ̀ kéré o fàánú gbà mí. Ẹ ṣé o olóore, bí mo tilẹ̀ kéré ẹ fàánú gbà mí. Ẹ ṣé o mo rè é, mo rọ́wọ́ rẹ̀ láyé mi, mo rí o, mo rí o, mo ríṣẹ́ rẹ̀ láyé mi, mo rí o, mo rí o, bí mo tilẹ̀ kéré o fàánú gbà mí. Ó ṣé o olóore, bí mo tilẹ̀ kéré o fàánú gbà mí. Ó ṣé o olóore. Dr. Taiwo IKUESAN, ọkọ Mercy, Baba David, Baba Abigail ló sọ wípé èmi mà ti rí ọwọ́ Olúwa, ire Olúwa, àánú Olúwa, ìfẹ́ Olúwa. Èmi rọ́wọ́ bàbá. Mo rí nínú ayé mi. Èmi rọ́wọ́ bàbá. Mo rí iṣẹ́ ìyanu rẹ̀. Èmi rọ́wọ́ bàbá. Oore ọ̀fẹ́ rẹ̀ ló gbé mi ró. Èmi rọ́wọ́ bàbá. Àánú rẹ̀ ló gbé mi lékè. Èmi rọ́wọ́ bàbá. Dr. Taiwo IKUESAN. Èmi rọ́wọ́ bàbá. Ó ń dúpẹ́
kún, ayọ̀ mi kún. Kò sì jẹ́ kí ọ̀tá mi yọ̀ mí o, ayọ̀ mi kún. Ayé má ti mọ̀, kò ṣe é gbé pamọ́. Gbogbo ayé ló ti mọ̀, olóore yìí ni. Ọ̀rẹ́ má ti mọ̀, kò ṣe é gbé pamọ́. Gbogbo ayé ló ti mọ̀, olóore yìí ni. Ẹbí má ti mọ̀, kò ṣe é gbé pamọ́. Gbogbo ayé ló ti mọ̀, olóore yìí ni. Dr. Taiwo, àjẹpẹ́ ayé Taiwo, àjẹpẹ́. Dr. Taiwo, àjẹpẹ́ ayé Taiwo, àjẹpẹ́. Ọmọ IKUESAN, àjẹpẹ́ ayé Taiwo, àjẹpẹ́. Ọkọ Mercy, àjẹpẹ́ ayé Taiwo, Baba David, àjẹpẹ́. Baba Abigail, àjẹpẹ́ ayé Taiwo, ọmọ late, àjẹpẹ́. Pa Alfred, àjẹpẹ́ ayé IKUESAN, àjẹpẹ́. Ọmọ Aṣọ̀gbọ́n, ọmọ late Mrs. Cecilia, àjẹpẹ́ ayé IKUESAN. Ọmọ ikú ọmọlá, àjẹpẹ́ ayé àbúrò, Reverend Pastor Malato, IKUESAN. Olùdásílẹ̀ Livingstone Church ní Ṣàgámù. A ò lè gbàgbé Mr. Adédèjì IKUESAN. Gbogbo ẹbí rẹ̀ wọ́n ní akíyẹ látòrí Dr. Adeleke IKUESAN pẹ̀lú Princess Àjíkẹ́ IKUESAN. Ẹ bá mi kí Uncle Titus Oyèkán ọmọ IKUESAN. Ẹ bá mi tọ́jú Professor Jídé ọlọ́lá jùlọ Mr. Solomon àti Dickiness Bọ́sẹ̀dé Tìmẹ̀yìn and Mrs. Olúbísí Adébáyọ̀ Newcastle. Wọ́n ní kí ẹ Dr. Tayo and Mrs. Adéníyì ní Canada. Ọba ọdúpẹ́ Dr. Yinka Adéníran ní Lagos State. Ọba ọdúpẹ́ Pastor Akin and Mrs. Elizabeth Awolaja nílùú London. Ọba ọdúpẹ́ Mr. Olúwọlé and Mrs. Ọmọsùyí nílùú Abuja. Ọba ọdúpẹ́ Dr. Ṣọ̀ndáràmọ́lá nílùú Abuja. Wọ́n ń bá Ọ̀yọ́ Olújìngolo Taiwo Ẹ̀mọ́rùwà ní Lagos State. Wọ́n bá ọdúpẹ́ èmi lẹ́kan Ògúnmọ́sà àríyá flavour. Mo kíyọ my doctor, long life and prosperity. Àjẹpẹ́ ayé Taiwo, àjẹpẹ́. Ọdọọdún wa ká gún òkè àgbà, Èdùmàrè má má jẹ́ ó jábọ́. Ọdọọdún wa ká gún òkè àgbà, Èdùmàrè má má jẹ́ ó jábọ́. Èdùmàrè má má jẹ́ ó jábọ́. Ọdọọdún wa ká gún òkè àgbà, Èdùmàrè má má jẹ́ ó jábọ́. Ọdọọdún wa ká gún òkè àgbà, Èdùmàrè má má jẹ́ ó jábọ́. Dr. Taiwo IKUESAN, ọmọ Alfred Aṣọ̀gbọ́n àgbà òyìnbó ṣe mí. Ọmọ IKUESAN Jọ́nú Adábíudẹ. Ọmọ Aṣọ̀gbọ́n àgẹ́. Ọmọ ọ̀nà ẹ̀nẹ́sọ̀kọ̀dà ẹ̀ní aṣọ. Ọmọ ìṣúwúlé ọbẹ̀ kan yìí kùnúlé ó dòbìbọ. Ọmọ àgbàfinújà aṣọ ìrókò èyí dúró gàdàgàdà. Ọmọ arúwayọ̀ èyí mú ẹkùn mú ìrú rẹ̀ yóò wá fi ìrú ẹkùn ilé aróré. Ọmọ
ẹkùn èyí jòkónúkó ọmọ ògún ìjàṣẹ̀ ọmọ ìjàṣẹ̀ efirin ogúngún ìyódomirẹ ọmọ alfred aṣọ̀gbọ́n ọmọ ikú ọpọlọpọlọ bàbá olófin olúfẹ̀ tí ó dé Ufẹ̀ ọmọ olówó èyí tún fẹ̀ wá ọmọ òrìṣà ńlá èyí jẹ́ òun àgbẹ̀ ló wá ọmọ ikú níkà èyí jẹ́ ọjọ́mọ ọmọ mowòjáyé èyí jẹ́ aṣọ̀gbọ́n ní òwò àpẹ̀tẹ̀ tó wá fi àkòdí rẹ̀ ṣe ṣàmọ́ ọba ọmọ ògúnwò òtòrí òtú èyí jẹ́ arúwàyí ọmọ òkúrò dídẹ àwòróyẹlé alàtò olódìbò ẹlẹ́jùjú ńlá èyí dìbò nuga rékórè wọ̀lú jó wá fi ẹ̀jùjù fẹ́ ọ̀ràn dànù Dr. Taiwo Ikuesan àṣeyí ṣàmọ́dún lọ́lá Ẹlẹ́dùmarè àmín o. Dr. Taiwo Ikuesan wé ní jábọ́. ọlọ́dún wa káàkùn òkè àgbà Èdùmàrè máma jẹ́ ó jábọ́ o. Oya àríyá flavour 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 Ọlámilékan ọmọ Ògúnmáṣà ọmọ bàbá George ní Bariga a flavour for every occasion àríyá flavour flavour happy birthday to you Dr. Taiwo Ikuesan we wish you long life and prosperity.